Abrahamu ò bímọ fún. Àmọ́ Sáráì ní ọmọ ọ̀dọ̀ obìnrin ará Íjíbítì kan, ìyẹ́rúkọ rẹ̀ ń jẹ́ Ágárì. Sáráì sì sọ fún Abrahamu pé rí, wo Olúwa Ọlọ́run yà mí ọ̀gàn, nítorí náà mo bẹ̀ ẹ́ lábá ọmọ ọ̀dọ̀ mi Ágárì lò pọ̀, bóyá tọrọ rẹ èmi náà lè ní ọmọ. Abrahamu sì tẹ̀lé ọ̀mọ̀ràn ìyàwó rẹ̀. Sáráì ìyàwó Abrahamu sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ Ágárì ará Íjíbítì ìyàwó fún Abrahamu ọkọ rẹ̀. Abrahamu sì ti ń lo ọdún 10 erílẹ̀-èdè Kénáánì. Abrahamu bá Ágárì lò pọ̀, Ágárì sì lóyún. Ìgbà yìí Ágárì rí i pé òun lóyún, ó sì bẹ̀rẹ̀ sí kẹ́gàn Sáráì ọ̀gá rẹ̀. Èyí náà Sáráì sì sọ fún Abrahamu pé rí, ìwọ ló fa ẹ̀gbin yẹn ń jẹ, èmi náà ni mo mú ọmọ ọ̀dọ̀ mi fẹ́ ìyàwó. Àtìgbà yóò sì ti rí i pé òun ti lóyún ló ti bẹ̀rẹ̀ sí kẹ́gàn mi. Àmọ́ f'Olúwa Ọlọ́run ọjọ́ olùdájọ́ àárín ìwọ àti èmi. Abrahamu sì dá Sáráì ohùn asọ̀ fún pé rí, ọmọ ọ̀dọ̀ rẹ̀ wá bí àṣẹ rẹ̀, ṣéun yóò wùyẹ́ fún. Àtìgbà náà lí Sáráì ti ń fún ìyà jẹ Ágárì gan débi pé rí Ágárì sá lọ. Áńgẹ́lì Olúwa Ọlọ́run rí Ágárì ọ̀gìjù ẹgbẹ́ ìsun omi kan, ìyówó erí ọ̀nà yọ lọ ìpínlẹ̀ Ṣúrì. Áńgẹ́lì náà sì sọ fún pé rí, Ágárì ọmọ ọ̀dọ̀ Sáráì, ibi sọ kó àti pé rí ibi sọ ń lọ. Ágárì sì dáhùn aṣọ pé rí, mo sá kọ́ ọ̀dọ̀ Sáráì ọ̀gá mi. Áńgẹ́lì Olúwa Ọlọ́run náà sì sọ fún pé rí, padà sọ́dọ̀ Sáráì ọ̀gá rẹ̀, fẹ́ sì rẹra rẹ̀ sílẹ̀ fún. Áńgẹ́lì náà sì tó ṣe ọ̀fùnkún aṣọ pé rí, máa sọ àwọn ọmọ ọmọ rẹ̀ di pípọ̀ gan, wọ́n á pọ̀ débi pé rí àní lè kà wọ́n. Áńgẹ́lì Olúwa Ọlọ́run náà tó ṣe ọ̀fùnkún aṣọ pé rí, òun rẹ̀ ọtí lóyún, ọmọ ọkùnrin ló mọ́ bí, ẹ pé orúkọ rẹ̀ Ísímáẹ́lì, ìyó túmọ̀ sí Ọlọ́run ń gbọ́, nítorí pé rí Olúwa Ọlọ́run gbọ́ igbe ìpọ́njú rẹ̀. Àní lè kápá ọmọ rẹ̀ ọkùnrin náà, ìpè ẹranko. A máa tako gbogbo ènìyàn á sì máa tako, á sì máa gbọ́ ọ̀tọ̀ iwájú àwọn ẹbí rẹ̀ wọn. Ágárì sì béèrè ọ̀fúnra rẹ̀ pé rí, ṣé ìtọ́ ni mo rí Ọlọ́run yẹn rí mi bí? Ó sì fún Olúwa Ọlọ́run yóò bá sọ̀rọ̀ yìí orúkọ yìí, ìwẹ́lí Ọlọ́run yẹn rí mi. Nítorí náà lọ fún pé kànga náà yìí kànga lọ́ọ̀yẹ̀ yẹn rí mi. Kànga náà sì wà àárín ibi yẹn pé Kádẹ́ṣì àti Bérédì. Ẹ̀yìn ìgbẹ́yẹ Ágárì padà sọ́dọ̀ ọ̀gá rẹ̀ Sáráì. Ó bí ọmọ ọkùnrin fún Ábúráhámù. Ábúráhámù sì pe orúkọ rẹ̀ Ísímáẹ́lì. 100 ọdún ó lé 6 li Ábúráhámù ní ìgbẹ́yẹ Ágárì bí Ísímáẹ́lì fún.